tí Sunday bá dẹ̀ ní ọmọ ogun tó fẹ́ wá bá wa jà kó wá bá wa jà. òun gan ò ní gbọ́ pé mo wà ń bí kó wá. ẹ yẹ kí fídíò yìí dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho wípé ìjà ilẹ̀ tó wá jà ní ìlú Esa Oke tó sọ pé àwọn máa kó ogun wọ ìlú Esa Oke wípé kì í ṣe ìjà tó tọ́ o ó rọ̀ǹgì gidi gan ni. a wà níbi àṣà o tó bá ṣèlú wa ni ká máa bọ̀ ṣé tá a bá kó tọ́ọ̀gì wá wọn ò lè wá bí láì mú ọlọ́pàá wá wọn ò lè wá bí láàgbo kan òru màá wà ń bí ní ìdájí màá wà ń bí ẹ̀rù òbodò ẹni bá máa fẹsẹ̀ bọ́ ni. Sunday Igboho ó ní láti máa sọ wípé òun máa kó àwọn jàǹdùkú wá sí ìlú mi wípé wọ́n á pa ìlú ìrẹ́ tó yẹ pé kò ní kú ìkankan. ọ̀rọ̀ tí Sunday bá sọ ní ilẹ̀ bàbá wa ń bí ẹ bá sọ pé kó padà òdì àdáni ìyẹn Sunday Igboho kó padà òdì àdáni. tí wàjà kan tó wá mú ìwé pé bàbá ló fi jọba ṣóòkú ló fi yàn jọba ni ìwé ọwọ́ ẹ̀ bàbá tó dẹ̀ ṣe jọba yìí ó wà lórí àpèrè ó ti wà nílé ibi tí wọ́n ti ní gbẹ̀gbẹ̀ bí tí ò tí ì jáde mo wà pẹ̀lú wọn lọ́jọ́ tá à ń gbọ́ announcement nílé bàbá Ògbóni sọ́ta ló fi jọba. nínú ọ̀rọ̀ Sunday ó ní wọ́n pa àwọn kan Esa Oke kì í pààyàn Esa Oke kì í pààyàn o nígbà tán yọ̀ tínú wọn dùn fáwọn oníbọn gbé tán yan sókè lójoojúmọ́ tán pàdé wa lọ́dọ̀ oko tán dá wa padà láti bá lọ́dọ̀ balẹ̀ fún Tìmílẹ́yìn náà pàdé màlúù onímàlúù wọ́n jẹ màlúù onímàlúù náà jẹ́ dojú ìjà kan wọn ẹ ṣé o. ní ọdún tó lọ a ṣàdédé rí àwọn ará ìlú Iléṣà tán kó wàhálà dé tán ní àwọn ni wọ́n ní ilẹ̀ tí wọ́n fi ń jẹ baálẹ̀ sí. ok ẹ̀yin gangan ni baálẹ̀ bí. ẹ̀yin ni baálẹ̀ bí. ok ọwá mìíràn of Esa Oke ló fi ń jẹ baálẹ̀ síbì láti bí ọdún 6 sẹ́yìn nígbà tí ẹni tó wà ń bẹ̀ tó gbéṣẹ̀. ó wá di wípé ṣàdédé la rí pé wọ́n ní wọ́n fẹ́ fi Tìmílẹ́yìn Àjàyí jẹ ọba Ọ̀rọ́pa èyí tó yẹ pé àwa máa ń jẹ baálẹ̀ ní oríko yìí torí pé kò tó ìlú tán jẹ ọba sí. ìgbà tó yá a rí pé wọ́n kó àwọn ìjàǹdùkú wá sí ìlú yìí tó yẹ pé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn lé wọn wọ́n fi ìbọn pa bàbá bíi 3 kan tó yẹ pé tó jẹ́ ọmọ Esa Oke nínú ìlú yìí a dẹ̀ mú a rìpọ́ọ̀tù fún àwọn ọlọ́pàá kò sí nǹkan tán ṣe sí a lọ sí commissioner of police a rìpọ́ọ̀tù kò sí nǹkan tán ṣe sí ìgbà tá a bá fi máa débì àwọn táùtù yẹn wọ́n á ti gbé gbogbo àwọn nǹkan ìjà olóró wọn wọ́n á ti gbé pamọ́ lóríṣiríṣi ọ̀nà ló yẹ pé tán fi mú ṣàyédé la wá rí pé ní February 2 la rí pé wọ́n tún wọ ìlú Esa Oke tán bẹ̀rẹ̀ sí yìnbọn sí àwọn ènìyàn wọ́n yìnbọn lọ́tún ọ̀pọ̀lọpọ̀ ló farapa. mo gbọ́ sí yẹn mo gbọ́ báyẹn tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ kú àwọn tó sì wà ní ọgbà ìwòsàn sì wà ń bẹ̀ ẹlòmíì kò lè rìn. gbogbo nǹkan yìí ìjọba dẹ̀ bá wa dá sí wọ́n ní ká fi sùúrù ṣe wọ́n yan panel wípé ó dáa o àwọn ìgbìmọ̀ tó yẹ pé wọ́n lè bá wa ṣẹ́tù ọ̀rọ̀ tán máa ń ṣẹ́tù ọ̀rọ̀ lórí nǹkan bí eléyìí ṣùgbọ́n ṣàdédé la rí pé ìbájáde panel ìjọba ò sọ síta wọn ò sọ pé nǹkan báyìí tí wọ́n bá bọ̀ láti bẹ̀. bẹ́ẹ̀ ni wọn ò sọ síta pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ a wá rí wípé ìjọba gan torí èmi wò pé ó yẹ kán sọ ohun tí wọ́n bá jáde nínú ìgbìmọ̀ wọn ìjọba a ò mọ̀ báyá ẹ̀yìn àwọn Tìmílẹ́yìn Àjàyí ìdóná wà bóyá àwa tá a nílẹ̀ gangan báyá náà wà lẹ́yìn wa láìpẹ́ yìí ní ọjọ́ bíi 5 sí ẹ̀yìn la rí pé ọmọ Tìmílẹ́yìn yìí tó tún gbé Sunday Igboho wá sí ìlú mi. wá sí láti Ọ̀yọ́ wá sí Osun State Esa Oke. bẹ́ẹ̀ ni ìgbà tó gbé Sunday Igboho wá Sunday Igboho sọ oríṣiríṣi tó ní òun máa pa ìlú mi run. ìlú Esa Oke. bẹ́ẹ̀ ni ó lóun máa pa ìlú Esa Oke run. wọ́n rí pé torí pé ọba wa ó wàjà wọ́n ṣe wá fi oore ọ̀fẹ́ yìí láti wá ja ìjà tó jẹ́ pé kò tọ́ sí wọn. Sunday Igboho ó ní láti máa sọ wípé òun máa kó àwọn jàǹdùkú wá sí ìlú mi wípé wọ́n á pa ìlú ìrẹ́ tó yẹ pé kò ní kú ìkankan òun lèmi náà ṣe ké dàgbàrì láti wípé kí ìjọba tán gbà mí tán ràn mí lọ́wọ́ kò sẹ́ni tá a ní ìjọba náà là ń wò àwa ò lágbára láti jà ṣùgbọ́n à ń wojú ìjọba tán lè gbèjà wa kì í ṣe pé a bẹ̀rù Sunday Igboho àwa ò bẹ̀rù Sunday Igboho òun náà ti gbọ́rọ̀ Esa Oke rí a mọ̀ wípé Esa Oke ń ṣe kékeré a ò fẹ́ jà bí ìjọba ṣe sọ pé ká má jà òun la ṣe ní sùúrù. so gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí ni wípé ìlú tá a wà yìí gan kò tó ìlú tán jẹ ọba sí baálẹ̀ náà jẹ nínú ìlú yìí. bẹ́ẹ̀ ni baálẹ̀ là ń jẹ nínú ìlú yìí láti ilẹ̀. so ẹ ṣe inú mi dùn sí ọ̀rọ̀ ṣùgbọ́n tí a rí àgbàlagbà tó lè sọ bí àwọn tá à ń sọ̀rọ̀ nípa àwọn Tìmílẹ́yìn Àjàyí àti àwọn èèyàn yìí àgbàlagbà tó lè ṣàlàyé fún wa bó ṣe dé orí ilẹ̀ yìí gangan ṣé wà láàrin wa. àgbàlagbà wà bàbá lẹ́gbẹ́lẹ́yẹ. dádì ẹgbẹ́ àsìkò yìí sà wọ́n ní ẹ mọ̀ nípa ìtàn bíi dáadáa torí ohun tí mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́ gangan nìyẹn wípé báwo ni àwọn ará Iléṣà ṣe wá tán wá ń jà lórí ilẹ̀ yín ní ìlú Esa Oke. ṣáájú a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run lọ́ba tó ní ohun gbogbo ṣùgbọ́n àwọn bàbá wa àwọn náà ti ṣe àánú tó ṣe ẹ wá rolẹ̀ ẹ wá jẹun náà ṣe nígbà náà fún àwọn wọn èyí tí ẹ tún ṣe Iléṣà gan kòrókòrò àìsí bẹ̀tì oríko Iléṣà náà ń gbé so àwọn bàbá wa ní ọ̀rẹ́ nínú wọn ké gbàjarè wọn ní àwọn fẹ́ ibi táwọn ó ti dá oko táwọn lè fi máa dá oko táwọn máa jẹun
òun ni wọ́n fi débí òun ni àwọn bàbá wa fi débí ẹni wọ́n fi gbà wọ́n síbí pé ọ̀rẹ́ mi wá ìwọ náà máa bọ̀ ọ̀rẹ́ kìnínní náà mú mi ọbẹ̀ náà ṣe débí léde kan ṣá torí lórí ilẹ̀ tí mo wà yìí mo ti ń lo 72 years ń bẹ̀ now ọpẹ́ ní fọ́lọ́run dádì. so kò sí nǹkan kan tó rú mi lójú àbá bàbá mi ní bẹ̀. so ẹ̀yin gan ẹgbẹ́ nínú ibi rí. bẹ́ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ ní pé bàbá kan wà níbi bíi òun náà pè ní ajẹ́rìí láyé oníṣòkòtò péńpé òun ló máa ń gba gbogbo tí àwọn bàbá rẹ̀ á fún láṣẹ láti máa gba owó orí ní àwọn tó ń gbénú àbáyé wọ́n máa ń kó lọ sí ààfin lẹ́sà òkè. ẹ dúró bàbá tẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí. bẹ́ẹ̀ni. aráàlú wo ni. Iléṣà ló ń gbé. Iléṣà ló ń gbé. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ó máa ń wá. ó wá tọrọ okòó bí náà ni àwọn bàbá rẹ̀ á fi ṣe. wọ́n san ìsákọ́lẹ̀ fún Ẹ̀sà Òkè. wọ́n ṣe dáko níbi lọ́dọ̀. bẹ́ẹ̀ni àtowó orí. Ẹ̀sà Òkè láàfin ọwá mìíràn ni gbogbo ẹ̀ ń lọ. ìgbọ́n ṣe ló dé ṣàdédé yà wá lẹ́nu náà tẹ́ wọ́n gbé kókó. wọ́n dá oko àròjẹ náà ń dá o. a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta bàbá tán ní ó wá dàgbálẹ̀ síbi bíi kan ní Sunday Igboho gbé wá tó wá ń ṣe ẹnì kan gbé wá kó wá júwe oko òbí rẹ̀ tàbí oko kòkó ẹ̀ níbi bí. àròjẹ ni àwọn bàbá wá fún wọn. so tó já sí wípé gbogbo wípé wọ́n gbẹ kòkó wọ́n gbin obì wọ́n gbin ọsàn àwọn ará Ẹ̀sà Òkè ló wà ní àkókò Ẹ̀sà Òkè ló ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni. wọ́n ní oko kòkó wọn ní oko kòkó wọn àròjẹ nìkan ni bàbá wọn fún wọn ni bàbá wa fẹ́ fún wọn. Ìdó wọ́n pera wọn nídòó àjìnàrí wọ́n tún pera wọn nídòó kan tó wà ní kọjá yunifásitì ní Iléṣà so ìgbà tọrọ ẹ máa rú jáde ọwọ́ Iléṣà tó gbéṣẹ́ olóhùn mọ̀ ń parẹ́ olóhùn mọ̀ wọ́n nígbà táwọn bàbá wa kọ́kọ́ ti ń roko mọ́ gbogbo kìnìún yẹn pé àwọn ará bíi ti fẹ́ mọ́ ta sí àgẹ̀rẹ̀ ọwọ́ tó gbéṣẹ́ ní Iléṣà olóhùn mọ̀ ń parẹ́. pé wọ́n ti ọwọ́ tó gbéṣẹ́ ní Iléṣà ọwọ́ Iléṣà gẹ́gẹ́ bẹ́ẹ̀ni bàbá gbọ́ sí ọ̀rọ̀ yìí nígbà tó wà láyé. ọgbọ́ sí ọ̀rọ̀ yìí nígbà tó wà láyé. ọba wo ló wá fi àlejò tá à ń sọ̀rọ̀ nípa yìí ọba wo ló wá fi jẹ nínú ìlú yìí. ohun agbọ́ ni wípé kí adẹ̀ tán lẹ̀ rẹ̀ pẹ̀lú ìwé awúrúju wọn lọ ṣe ọwá lòun mọ̀ sí fúnra ara ni wọn lọ ṣe ìwé nígbà tí Àjàyí àwọn pé lálòkù ọlọ́pàá lùgbẹ̀ kí wọn pé l'Àjàyí òun náà lọ ṣèwé kí wọn wá fira rin ọjọba ní túláàsì síbi bíi. so kì í ṣe wípé bóyá gọ́fúnà ló fi wọ́n jọba. rárá o kì í ṣọba Ẹ̀sà Òkè ló fi wọ́n jọba. rárá o kì í ṣọba Iléṣà ló fi wọ́n jọba. rárá o lọ́ba gbogbo Obokun wọn mọ̀ nípa ọ̀rọ̀ yìí ó wà nínú ìwé wọn. dádì mo ti rí nǹkan tí mo fẹ́ dì mú nínú ọ̀rọ̀ yín ṣé a tún rí àwọn bàbá wa míì tó tún wà ń bí tó tún lè ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. wọ́n wà ẹ bá mi pè wọ́n. bàbá ẹ má bọ̀. nítorí ẹjọ́ ọgbẹ̀yìn dáhùn fídíò yìí lọ́wọ́lọ́wọ́ ẹ bá máa táàgì Sunday Igboho Sunday Igboho ní ọ̀dà fídíò yìí kẹ́dẹ̀ make sure pé ẹ bá wa share fídíò yìí dáradára kó dé gbogbo àwọn ibi tó yẹ kó dé gbogbo alamari àánú gbà. so dadi ìbéèrè mi àkọ́kọ́ lọ́wọ́ yín ni wípé kí ni orúkọ ìlú tá a wà náà yìí sà. Ido Ajegunle. Ido Ajegunle inú ìlú wo. Ọ̀rọ̀pá ìlú Ẹ̀sà Òkè ló wà oríko ìlú Ẹ̀sà Òkè ló wà. Ido Ajegunle Ọ̀rọ̀pá. Ọ̀rọ̀pá ni bẹ́ẹ̀ ni. Ni orúkọ Ọ̀rọ̀pá àbí Ọ̀rọ̀pá. Ọ̀rọ̀pá ward 7 nínú Obokun. Ward 7. Unit 13. ok àwọn olódìbò bí. àwa ti Ẹ̀sà Òkè lọ́wọ́ ń dìbò bí. àwa Ẹ̀sà Òkè ló dìbò bí. bí ẹ ṣe pé àwa Ẹ̀sà Òkè lájọ àwọn tá a fi síbí tá a jọ ń dìbò níbí. ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni tí ò bá mọ ìdí ọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ wọ́n sọ pé òde akẹ́yàn gbọ́ ọ̀rọ̀ ẹnu èèyàn kan kó fi dájọ́ torí mi ò rò wípé mo jẹ́ Olóyè Sunday Igboho tí mo mọ̀ dádì Igboho tí mo mọ̀ ó máa ń wádìí òtítọ́ kó tó di wípé ó ti ọwọ́ bọ ọ̀rọ̀ ṣùgbọ́n bó ṣe wádìí wípé Olóyè Sunday Igboho wá síbí wọ́n dẹ̀ ṣàlàyé fún débi pé ó sọ wípé òun máa kó ogun wọ ìlú Ẹ̀sà Òkè òun ló yà mí lẹ́nu sà tó tó já sí wípé àwọn ará Ẹ̀sà Òkè gẹ́gẹ́ ló ní ilẹ̀ yìí wọ́n fún àwọn yẹn ní oko dání jáde ẹ̀jọ̀ bá mi ṣàlàyé díẹ̀. àwọn bàbá wa gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ti ń sọ àwọn ló fi àmọ̀dùn kẹ́kùn àdèlè sọ pé nǹkan tó ń ṣe ó burú nítorí pé àlejò àwọn Ọ̀yọ́ la gbàsókò nígbà náà pé kán máa ṣe oko àròjẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ ṣùgbọ́n ló wá yà wá lẹ́nu pé aṣàdédé rí tìmílẹ̀ tó lóhun ti jọba síbí nígbà tá a gbá násímẹ̀tì ẹlẹ́nu ìjọba ó wá yà wá lẹ́nu pé bóun ló fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ a ti jẹ baálẹ̀ síbí bàbá wa ọwọ́ mìíràn tó gbéṣẹ́ ó ti fi baálẹ̀ jẹ síbí a dè ní àwọn olóyè lábẹ́ nínú ìlú ìgbà tá a gbá násímẹ̀tì yà wá wo pé kí ló lè ṣẹlẹ̀ agbégbèsè àtọ̀ ìjọba lọ wọ́n sàn yíwa sókè ojú bí ọ̀sẹ̀ méjì náà rí pé tìmílẹ̀ kó àwọn wúlígánsì wá síbí wọ́n jẹ́ pé tá a bá fẹ́ lọ oko wọn níjà lọ wọ́n á ní ká wá kí kábíyèsí ifu gan mẹ́ta lọ́jọ́ kan ṣoṣo alọ yẹnu oko. kábíyèsí wo náà ní kẹwàá kí. tìmílẹ̀ Àjàyí so nígbà tá a bá ń lọ oko. ṣé bẹ́ẹ̀ yìí tẹ́ ṣe dàgbà tó yìí náà wọ́n ní kẹwàá dọ̀bálẹ̀ kí wọ́n. wọ́n tẹ̀ mú mi gan. wọ́n mú mi dídí wákàtí mẹ́rin náà fi jẹ́ àbíjókòó síbi ọpẹ́lọpẹ́ ọlọ́pàá lọ́ya béèlì wa jáde pé kí láwọn wọ̀nyí ṣe tẹ́ fi mú wọn. àgbẹ̀ tó bẹ̀rẹ̀ wàhálà ọlọ́pàá lọ́wọ́ mú wa jáde bí. adèkọ statement náà descend lọ. ẹ má bínú kí ni àwọn ní orí ilẹ̀ yìí gbogbo ilé tó wà ń bì ní àwọn abúlé tó wà ń bì ṣé àwọn ará abẹ̀yẹn nìkan ló kọ́ ni àbí kí ni àwọn nǹkan tí ẹ̀yin ará Ẹ̀sà Òkè náà kọ́ sínú ìlú yìí. abúlé bàbá mi wà ń bí pálásì tá a kọ́ ní fẹ́ǹsì ẹ̀lẹ́ ń wo yìí ó wà ní. bí àwọn yẹn ṣe ń kọ́ bó ṣe ń kọ́ abúlé tiwọn síbì ẹ̀yin náà ń kọ́ tọ̀dọ̀ yín síbì. torí kókó bàbá mi wà nínú abẹ́ níbí. yàtọ̀ sí àwọn ilé kí làwọn nǹkan tẹ́ tún kọ́ síbì.
a ní Catholic Church síbí. tó yẹ pé Esa Oke ló kọ síbẹ̀ kí ló tún kọ síbẹ̀. a ní school primary school wà lókè. primary school wà nílùú yìí. bẹ́ẹ̀ ni Obokun Local Government ló kọ síbẹ̀. ó wà bẹ́ẹ̀ tó yẹ pé Esa Oke náà ló ní. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Olóyè Sunday Igboho ẹjọ́ ẹ bá máa share fídíò yẹn jẹ́ kí Olóyè Sunday Igboho rí fídíò yìí lórí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mò ń call out Olóyè Sunday Igboho nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ wípé èyí gan ni mo rò wípé wọn àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ bá wa já sí kó tó di pé wọ́n sọ pé wọ́n tún wá sí ibì tí wọ́n wá bá Tìmílẹ́yìn ja ìjà ilẹ̀ tó wá bá wọn jà níbí kì í ṣe ìjà tó tọ́ o ẹjẹ́ kí fídíò yìí dé ọ̀dọ̀ Olóyè Sunday Igboho wípé ìjà ilẹ̀ tó wá jà ní ìlú Esa Oke tó sọ pé àwọn máa kó ogun wọ ìlú Esa Oke wípé kì í ṣe ìjà tó tọ́ o ó rọ̀ǹgì gidi gan ni pẹ̀lú àlàyé tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá yìí so ẹ̀yin èèyàn tẹ́ bá túmọ̀ nípa ìtàn bí náà tẹ́ jẹ́ ọmọ Esa Oke tàbí tẹ́ jẹ́ ọmọ ìlú kan tí ẹ mọ̀ nípa ìtàn bí ẹ wà ní comment section ìtẹ́yìn náà bá mọ̀ nípa ìlú yìí ẹ bá wa máa kọ síbẹ̀ kẹ́lẹ̀ make sure pé ẹ share fídíò yìí ẹ táàgì Olóyè Sunday Igboho tó bá ṣe táàgì aṣíwájú ilẹ̀ Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ president wa bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ táàgì gọ́fúnà Osun State Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀ ẹ bá mi táàgì wọn Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ pé ọba gbogbo ilẹ̀ Yorùbá kábíyèsí o ẹ bá mi ṣe kí ni ẹ bá mi táàgì àwọn náà ẹ bá mi táàgì Ọwá Iléṣà ẹ bá mi táàgì Ọwá Iléṣà ẹ bá mi táàgì Ọwá Òyè ti ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà ẹ bá mi táàgì gbogbo àwọn local government ẹ bá bàbá Ọwámìrán ti ìlú Esa Oke bàbá wàjà láìpẹ́ yìí ṣùgbọ́n àwọn tó jẹ́ bí aṣojú wọn náà ó yẹ kán dé àwọn aṣojú wọn tó máa wà níbí lọ́wọ́lọ́wọ́ àbí sáré ni tán rán wá tó jẹ́ pé bí olóyè ìlú Esa Oke tán rán wá síbí dáàdì ẹ má bọ̀ dáàdì. ìjọba bá lówó tàbí tó jẹ́ ẹni tó rówó kan kó pamọ́ láti ibì kan kò yẹ kó jẹ́ pé hooligans tọ́ọ̀gì jàǹdùkú ló máa fowó ẹ̀ fìnánsì àwọn ọmọ aláìní bàbá wà ń bẹ̀ ọmọ aláìní ìyá wà ń bẹ̀ àwọn abirùn wà ń bẹ̀ tó yẹ kó fowó ẹ̀ ràn lọ́wọ́ ó kọ̀ láti fi ràn wọ́n lọ́wọ́ ó ń kọjú sí Esa Oke ó ń gba ẹ̀mí Esa Oke ó ń ṣe wọ́n bó ṣe wù wọ́n síbẹ̀síbẹ̀ àdúró de àwọn ìjọba torí ọ̀rọ̀ ìjọba amúnimóògùn ni wọ́n sọ́kàn bá wo ọ̀rọ̀ tí Sunday wá sọ ní ilẹ̀ bàbá wa ń bí ẹ bá sọ pé kó padà òdì àdáni ìyẹn Sunday Igboho kó padà òdì àdáni tó bá jẹ́ ti lòdì tàbí nǹkan kan tó rí Esa Oke àti ìjọba ló níyẹ o ó jẹ́ bó ṣe jẹ́ títí mi lẹ́yìn bá rówó kan gbé ní kọ́nà kan tó wá fi fìnánsì àwọn jàǹdùkú kíjọba bá mú ó yẹ kó rántí pé Adeleke wà ní Osun State gẹ́gẹ́ bí gọ́fúnà wa ó trespass commissioner of police ó trespass DSS ó trespass gbogbo àwọn èèyàn pàtàkì tó yẹ kó sọ̀rọ̀ fún ó kọjá sí Ọ̀yọ́ tí a bá dẹ̀ wo ìlú Esa Oke agba àlejò mọ́ra Ọ̀yọ́ tó kọ́lé sí Esa Oke ju 100 lọ. 100 kẹ èmi gan. ìgbìlà tó kọ́lé sí Esa Oke ju 100 lọ. àwọn Ọ̀yọ́ díẹ̀ náà wà. ibo tó kọ́lé sí Esa Oke ju 100 lọ bọ́ọ̀lù ṣe wá jẹ́ pẹ́tọ̀ àwọn ọmọ wa kojú àwọn èèyàn tí ó jẹ́ pé àgbà mọ́ra a ò kojú wọn àwọn ló ń dá wa dúró lọ́nà oko àwọn ló ń bá wa jà ó jẹ́ bó ṣe jẹ́ nínú ọ̀rọ̀ Sunday ó ní wọ́n pa àwọn kan Esa Oke kì í pààyàn Esa Oke kì í pààyàn o nígbà tán yọ̀ tínú wọn dùn fáwọn oníbọn gbé tán yan sókè lójoojúmọ́ tán pàdé wa lọ́nà oko tán dá wa padà láti bá dọ̀dọ̀ balẹ̀ fún Tìmílẹ́yìn náà pàdé màlúù onímàlúù wọ́n jẹ màlúù onímàlúù náà dẹ́ dojú ìjà kọ wọn ẹ ṣé o. kó dé gbogbo ibi tó yẹ kó dé ẹ bá máa share fídíò yìí. àwọn bàbá náà fẹ́ bá wa sọ̀rọ̀ àbí. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa àmín. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ ìlú Esa Oke gbogbo ọmọ ọ̀dọ́ Esa Oke tí wọ́n jáde torí èmi ni ọba ńlá ìlú yìí bàbá wa Ọwámìrán ló fi mi jẹ oyè síbí palace wa dẹ̀ níbí ni mò ń gbé gan èmi ni wọ́n dojú ìjà kọ ní gbogbo ìgbà tí nǹkan ń ṣẹlẹ̀ kì í dè ṣe Tìmílẹ́yìn ló ń fa ọkùnrin kan tí wọ́n pè ní Ìbírónkẹ́ ìbùsùn Ìbírónkẹ́ tó jẹ́ tọ́ọ̀gì olówó ń dà wá láàmú lórí ilẹ̀ yìí tó ń bá wa jà ọ̀nà 6 ni mo ti ń jẹ́jọ́ lórí ilẹ̀ yìí báyìí láti ìgbà tí mo ti joyè sí ìbí báyìí nǹkan tí mo fẹ́ sọ ni pé Sunday Igboho ọmọ wa ló jẹ́ ọmọ mi ní dáadáa ọmọ mi ní Sunday Igboho bó bá ń gbọ́ rẹ́kọ̀dù bóun mi báyìí á mọ̀ pé ọmọ ló jẹ́ fún wa kì í ṣe oníjàgídíjàga gan ló ó dẹ̀ máa ń gbọ́ràn ibi tí etí tó bá dẹ̀ fi ń gbọ́ràn kó fi gbọ́ gbogbo nǹkan tá a sọ yìí pé kì í ṣe ibi tó lè wá ní ìlú Ajégúnlẹ̀ níbí o kì í ṣe Ajégúnlẹ̀ là ń pè Ajégúnlẹ̀ wà lọ́hùn yẹn Ajégúnlẹ̀ níbí lẹ́ọ̀nà Ẹ̀fọ̀n lọ́hùn ìgbà tí àwọn bàbá wa fún wọn lóko wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbẹ kòkó àbí obì síbí pé tí wọ́n bá gbẹ pé ọmọ wọn máa kú ẹ̀gún tán fún wọn ní ìdí tí wọn ò fi ní oko obì àti kòkó nìyí tán wá ń kó Ọ̀yọ́ mọ́ra láti wá ṣe and ibi eléyìí tó ní wọ́n fi Ìbírónkẹ́ àbí eléyìí tó ní wọ́n fi ń jọba Tìmílẹ́yìn kò sẹ́ni tó fi jọba o lẹ́yìn ìgbà tí bàbá Aromọlárùn kú nínú oṣù kẹsàn-án oṣù kẹwàá ọ̀kànlá ìkejìlá kò wá o dìgbà December ló ṣe wá pé òun ti gba lẹ́tà lóṣù 6 kí wọ́n ti fún jọba tí wọ́n wà náà sí ẹ̀ after the death of baba Ọwámìrán ló ṣe wá pé ní ọba Aromọlárùn sorry of Iléṣà land so nígbà tí baba ti wàjà ló ṣe lọ ṣe adúmọjẹ ìwé tó gbé wá pé wọ́n fi ń jọba kò ṣe wá ní kí baba tó kú lóṣù 6 tó ní wọ́n ti fún un níwèé. ẹni sùúrù ọba tó wà ní Iléṣà lọ́wọ́lọ́wọ́ báyìí asrop eléyìí tó gbèsè ń bẹ eléyìí tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí asrop ni bàbá tó gbèsè kúrò ń bẹ̀ Aromọlárùn ni so ọjọ́ tí wọ́n àná sí bàbá asrop tán wà ní ilé oyè ní ilé bàbá Ògbóni ní Iléṣà èmi gan wà ń bẹ̀ alẹ́ ọjọ́ yẹn ni wọ́n ṣe kangaroo pẹ̀lú ọba Ìpolé tí wọ́n mú ìwé kangaroo ìwá bàbá ti kú kì í ṣọ̀rọ̀ oṣù 6 bàbá Aromọlárùn kó ti wàjà kó tó wá mú ìwé pé bàbá ló fi jọba ṣóòkú ló fi yàn jọba ni ìwé ọwọ́ ẹ̀ bàbá tó dẹ̀ ṣe jọba yìí ó wà lórí àpèrè
kò ti wà nílé ibi tí wọ́n ti ní gbẹ̀pẹ̀ bí tí ò tí ì jáde mo wà pẹ̀lú wọn lọ́jọ́ tá à ń gbọ́ announcement nílé bàbá Ògbóni sọ́ta ló fi jọba kangaroo ni kò sí nǹkan tó wà ń bẹ gbogbo Esa Oke ni mo tẹ̀ ń rọ̀ bàbá wa lóyè Bọ́lá Ìgè ló tú Ìbàdàn ṣe tó kọjá ńlá tó ṣe ńláńlá ìwọ náà tó dẹjọ́ Ọ̀yọ́ state ọmọ tó pera ní Ìgbòho tó dúró síbẹ̀ jẹ́ kí iṣẹ́ tí bàbá wa yẹn ṣe bàbá Bọ́lá Ìgè má bàjẹ́ inú ìlú yìí ló ti jáde o. mo dẹ̀ gbọ́ pé bàbá Bọ́lá Ìgè gan ló kírètì Òkè Ògùn. àtà ló tún ẹ kírètì bàbá ni o wá ti bẹ̀. ó jẹ́ ọmọ Esa Oke. ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé òun ọmọ àtòkù wa balẹ̀ jẹ́ o àwọn ilé wa ní tí bàbá yẹn ti lọ tó lè ṣe nǹkan dáadáa síbẹ̀ gbogbo àwọn olóyè tó wà ń bí adẹ̀dúró dáadáa ẹrù ò bà wá ṣùgbọ́n a gbọ́dọ̀ bẹ̀rù ìjọba Adeleke tó jẹ́ gómìnà yìí ó wá síbí bàbá dáadáa ni ó dẹ̀ rí pé ibo lẹ́gbẹ́ wa wọ́n ní ìlú wọn wà níwájú fídíò wà náà ìlú wọn níwájú yẹn ká lọ síbẹ̀ àwa la wà ń bí nígbà ìjà yìí wọ́n wá lé mi wọ́n yìnbọn wọ́n bà lé mi jẹ́ wọ́n ṣe gbogbo nǹkan kóòtù bíi 6 ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́ tá ń gbé mi lọ lórí ọ̀rọ̀ ibi ni ẹ̀rù òdẹ̀ bà wá o bá a tún ṣe wá àṣà fún Ìgbòho ẹ̀rù Ìgbòho ṣùgbọ́n àníjà. ok ṣé bàbá yìí gangan ni bàbá tó sọ wípé wọ́n wá gbé ní Esa Oke tí ẹ̀ sílẹ̀kùn tí wọ́n fọ́ bọ́gláàrì tó fọ́ alumílíọ̀nù tó gbẹ́lẹ́ lọ. bẹ́ẹ̀ ni gbogbo nǹkan mi náà bàjẹ́ pálásì ni tí mo wà ní tán bàjẹ́ dáadáa èrò òdẹ̀ bà wá o a tún ti wà nínú oko wa nínú ibi tá a jọba sí tá a joyè sí baálẹ̀ ọlọ́pàá rẹ̀ baálẹ̀ oko ìjọdọdọ lọ. baálẹ̀ èmi ni ọba ńlá gbogbo bí kàn fi mi jẹ síbí kí ẹ̀rù ò bà wá kọ́lọ́ má lè wà lẹ́rù kí Ìgbòho lọ mú dáadáa. ẹ̀yin méjì gan ni ọwọ́ mi Esa Oke fi joyè sí. bẹ́ẹ̀ni ẹni ọba ńlá ẹtún ni baálẹ̀. bẹ́ẹ̀ni oníkálukú ní baálẹ̀ rẹ̀ ọba ńlá rẹ̀. oníkálukú ní àyè tiẹ̀ àdèmọ bí a ṣe jọ ń ṣiṣẹ́ oníkálukú mọ èyí tó bá ta kókò Ọlọ́run á fún wa ṣe ká kọ́kọ́ ja ìjà yìí ká ara àta má bàa wá fọ́ wa lóyún kìnìún lọ Sunday Igboho kò lè gbọ́ mọ̀ pé mo wà ń bí pé ìjà orúkọ mi ò tí ì yí padà ọba ńlá ni Ido Ajegunle mo wà ń bí bíi ìbálẹ̀ náà wà ń bí gbogbo wa wà ń bí àgbààgbà ẹ jẹ́ ká máa ṣe pìrìsẹ́ńtà Sunday náà máa gbọ́ ẹ máa tàgẹ̀ ẹ máa ṣe àì pé a wà níbi àṣà o tó bá ṣèlú wọn ni ká máa bọ̀ ṣé tá a bá kó tọ́ọ̀gì wa wọn ò lè wọ bí láì mú ọlọ́pàá wa wọn ò lè wọ bí láàgò kan òru máa wà ń bí ní ìdájí máa wà ń bí ẹ̀rù òbodò ẹni bá máa fẹsẹ̀ bọ́ ni tí Sunday bá dẹ̀ ní ọmọ ogun tó fẹ́ wá bá wa jà kó wá bá wa jà. ẹ má tẹ̀jẹ́ kó di ọ̀rọ̀ ìjà. ìjọba la máa pè Ọlọ́run. kó bá dọ̀rọ̀ ìjà wáyé bó nínú wà ìrẹsà sílẹ̀ náà. gómìnà tó wà yìí kò fẹ́ ká jà àwa náà ò ní jà òun kò ní gbọ́ pé mo wà ń bí kó wá kò ní gbọ́ kò ní kó wá gbogbo wa Ọlọ́run wà pẹ̀lú. àmín ẹ ṣe gan ni dáàdi. so lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni ẹ̀sọ́ láti ti David tí a mọ̀ sí holiday praise mo gbàgbọ́ pé Ọlọ́run kò gbàgbé mi ẹ jọ̀ọ́ ẹ bá máa share fídíò yìí gbogbo àlàmàrí àánú gbà